glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always wash Sebi Oba Royal TV on Star Time. I repeat, always watch Sebi Oba Royal TV on Star Time. You are not watching it, you are not watching anything. I am telling you, you want to be great, you want to be blessed, you want your life to change for better. Watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba Kusheo Baba Ajaga Babylon wo Ajaga Babylon iti wo Ajaga Babylon wo lule Ajaga Babylon wo pata pata. It's a privilege for you when you watch Baba Sebi Oba on Royal TV on Star Time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se je Olorun alaafia ke wa pelu gbogbo eniyan to nbo home ni oni ojo Friday e gbo mi a second be ni ojo Jimo bayi ni oruko Jesu ti Nazareth ko la ona fo oruko Jesu amen agbara Olorun alaaye agbara Olorun alaaye agbara Olorun alaaye o ya ko wonu aye e amen ora nu gba o ma dara fun o ni o se yin oruko Jesu wa ri ohun iyanu amen Jesu Oluwa wa amen oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olu ijo wa ni Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan. O ti ya ogogo Abuja Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba de o Baba Sebi Oba de o ayeraye sedan lati na wa gbara Abuja FC Team for Christ 2021 dinosi Olorun alaye ti na mi ma jobu labula ninu e Apostle Doctor SMO Mustafa JP Baba Sebi Oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi lagba korea ni ni fire bi ranlowo la toke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja parara e ti aye ma bo sori papa grand Saint John Paul II Catholic Parish sojoju confederate house kubo expressway kubo ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi lago merin role lojo marun atoto ise mi ati ise yanoju koju ma sele daju daju iwo gangan le ri kan loruko Jesu gba be emi awon wole agbara ni Israeli eni kan wa tin gbo ohun mi tele gbagbo mo so ara so tele nibi ti iwo wa ni loruko Jesu iran ayo re o ma se mo ra loruko Jesu amen owo Olorun ma wa ori amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala ati wa ni abala ala bayi pastor e ba mi wo odo yin kene ohun ti e ri nbe baba woli ni mo sai ni bo mun lala wo pe ohun lo si ile ounje kan
bẹni o si ba opolopo awon eyan be ti won jeun ohun na si joko o si ba won jeun pelu mo si kiyesi sa nigba to jade ko lolo je olohun bi gbogbo je to hun je ohun si bi danu ba to hun dele iya re fun ni eja to ti gbe daada yen ta pe ni eja yiyan si kiyesi sa nigba ti o wa sun to ji o ri pe ohun ri pe gbogbo awon ta won jo jeun be won ti ku pata pata loju ala loju ala baba sa kini itumo abami alayi ha itumo alayi ni wi pe arakunrin yen nilo adura sugbon ko ma dupe idupe re ni wi pe nkan kan be to ti je tipe tipe to de daduro ti o je o lo sugbon ninu adura bi gba re orun ti ba ti nkan yen jade pata pata ele ma je isego fun iku ti won so yen bo se pa won yen ku won pa ogo won won je ki won ri ibi to e ku won de won je de be won da won do soju kan idi ti mo fi de onilo adura leyin isego ni wi pe eja gbigbe ti won fun yen ko fa gbara da to so nitori na ye ko pa gbadura oluwa nkan gboro le fun mi mo loruko jesu wa di asegun amen evangelist ba mi wo alawo lo wa nbe baba wole iranse kunrin so pe o nla ala pe ni oju ala ohun ohun ati awon ore ohun meta kan awon joko lori aga bench ile ti ogun die wi pe ni iwaju awon ni ile iwaju ile awon be ni awon si ri ewure obuko pupa kan ti o ni irungbon to po de bi pe o bo oju re lekan na ni ewure ye ni o yi pada si ohun o si bere si ni ge ounje ni owo o tu ge ounje ni egbe pe ni oju ala ohun yi ohun wa mu ada ohun si ge enu obuko yen kuro de bi pe ohun tu fi ese ohun te gbogbo enu re yi ti ohun ge kuro yen mole ti o fi fo pete pete ni oju ala ohun o ri pe ni orun owo ati egbe ohun ame wi pe ewure ge ounje o wa nbe ti eje die die ti ohun san jade nibe sugbon nigba ti ohun taji ohun ori apa kankan pe bi alahun se lo lele pe kini itumo re sa alaye nilo adura idi ni wi pe ori bench ti won joko re ten ba nlala to ba re ori bench iyen ni pe o ma ma sofa won kankan die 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 ko da ke yan lala pe o joko sori bench iyen akoko awon meta ti won joko sibe yi o tumo si pe ogo ilu ni awon meteta sugbon aye lo fun won joko sibe now ni igba to tun joko sibe ewure to ri ni iyen ni ewure awon agba niyan to de geje ni ona meji ni won tin di lowo ni to to o ti wa gbadura to wa di isegun bayi apa yen le si nbe nigba to ba ji awon eno aka lo si si do Christ o di church lati lo pade olugbata ara yi olorun to ta wa baba se bi oba apostu sm o mustafa jp ti agbara kaka kiri jake jado nigeria debi to fi di rese pastor soyinka kefe wa general evangelist fun ijo seed of Christ church ari aye kale si ti pe odun meta o 7 money of divine visitation for my bere ajo do adun kata ti seed of Christ godi church apete akori e celebration by grace lati ojo monday to 7 dojo sunday 13 bele lago meji owuro ni akolu koba ibewo lati orun to ma yonda ori ofe fun gbogbo eyan fi ma sele wa wo olorun baba se bi oba loju ise ki o ti ma gbe awon eyan dide pelu ori ofe nipa ti olorun ba lo mama bola re bukola gade se won re jesu bosi adeiwa general evangelist who see the first preacher pastor soyinka kefe wa baba ati mama se bi oba ni o ma gba gbogbo eyan lalejo apostle sm o mustafa gbogbo eni se bi oba pastor oladua street apeta ibadan gbogbo eyan ma ba iwo na eyan loruko je egun mo gbadura gbogbo e to gbo mi gbogbo owo awon agba ni oju ala re to wole si olara to wa di olowo mo pa ni ase loruko jesu oluwa ko pa re amen go da segun amen jesu oluwa wa amen ile ni mo wa mo boki ki olorun se di oba akiri sore asore kiri baba ma ku ise o emi awon woli agbara ni israeli mo wi ni oruko re gbogbo awon ti a jo parapo bayi ni ori afefe ta jo fe ni eyin olohun ni oruko jesu ninu aye won ninu ise won lori aya won ati oko ati omo eyin ara yin le gbo oruko jesu amen oluwa fi ara re han amen
Oluwa fi ara re han. Amen. Oluwa fi ara re han. Amen. Oluwa fi ara re han. Amen. Gbo adura. Amen. Jesu Oluwa wa. Amen. Bibeli pe eyin Oluwa. Eyin Oluwa. Awon lo ma yin Oluwa. Awon eniyan ni ti se ise owo re. Eni ti o da wa. Eni ti o mo wa. Eni ti o mo wa. Olu ye ka ma yin. E je mo erongba Olorun. Ni da eniyan erongba Olorun fun eniyan ni pe eniyan o ma yin ohun yo ma gbe oga yo ma ko riyin sugbon nigba to ya eniyan kuna lati ma yin Olorun e wo won de lo si ona ese ere lo fa ko ba ba wa eniyan sugbon Oluwa de nigba keji o ni ka yin ologo e je ka yin pelu ewa ewa mi ma re ati oruko re ati se re je ka fi yin e je agbega e je akore yin ni waju re tori mo mo pe leyin yin yin Olorun orilede Nigeria o ma gba iyanu ile Yoruba o ma gba iyanu amen oruko Jesu o ma gba iyanu amen o ma gba iyanu amen o ma gba iyanu amen e je popo ka wone yin eyin akore e wole wa ola lo ola so Ogun la so ileke igbi logun leshi awa maridi olodu mare. You are worthy to be glorified. You are worthy Jehovah. You are worthy to be glorified. You are worthy Lord. Taloto Hola.
ni bibe ba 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 ba. Elizabeth Adebowale ni last year mo lo si enima gba ti mo de mo wan sick so mo jan sickness en start lagbara mi o de mi o mo ra san to nse mi gba to sa to di January o wa lo soroke ni wa so fun mi pe ofa mo o sa fun lororo mo lo ro igba to ro en tin kini oro en ko si enitin so mo wa bere lori omi ti baba se bi oba ni ka mo gbe jade kun mo gba dua si mo se lomi yen yen titi shamusa dupe lọlọrun pe igba to wa di second week February bi mo sa lala pe mo npa ofa mo npa pin kekeke loju orun mo se wa po mo wa ji loju orun yen mo dupe mo po mo se o mejeji fa mo sa po mo ja gbogbo kini yen tan mo wa ji emi wa ni kin sun pada bi mo se sun pada bi mo se ri owo to fun mi ni kini e da bi mic o wa fi sinu spoon wa fun mi mu bi abet o di di ose meji ibi ti ni e ti jade o sa ndu so ni last month won ni ka mo se kini igbale pe ka mo fi gbon ile mo sa lo igbale mi fi gbon ile ibi ti mo n gbe o ni awon gbari ton gbe kini orisa kan sile ile oba deni mi o so fun aka to ra so atira lati ko le si tan o ni ma so fun pe ile oba pe gbogbo oba ko ma ti ku pe ibe ni si mo sa wo de ni so awon eyan sa kan pe ka ko ni e ka ko ni baba yin da so pe ko ma so pe ka ko ni n gbe ajua ni ka gba bi ta ba gba pe ogun to wa nle e ko ma se so kini igbale ton ni ka se mo wa fi gbe ni loju ala ni mo fi gbe ile mo wa ri pe eje wa n jade ni ara gbogbo taizi ni bayi o wa ku fun eje so eri mi ni haleluya. Orúkọ mi ni Wulemotu ọmọ Bọ́lájí Owolabi mo wá láti ìlú Ìlérò Ọ̀yọ́ State Kájọlá local government ìlú Abuja yìí ẹ mo wá láti ìlú Abuja yìí mo wá láti Wagwa Tashatu Abuja ibẹ̀ ni mo ti wá ibẹ̀ ni mo ń gbé ìkan t'Ọlọ́run ṣe fún mi mi ò kí ń lè jẹun báwọn ọmọ mi bímọ tí mo lọ ọbẹ̀ mi ní lè jẹun búrẹ́dì búrẹ́dì ni màá kígbe ìgbà tí mo ti ń gbọ́ bàbá yìí tí mo mu omi yẹn gbọ́nú mi ṣe ṣí nìyẹn ebi òṣà máa pa mí ni mo ń jẹun tí n bá lọ síbi àdúrà mi ò lè gbàdúrà mi lè gbàdúrà ṣẹ́jú kan màá mọ kúkọ́ ni ikọ́ agbe mi kì í kúkọ́ tẹ́lẹ̀ o ṣùgbọ́n tí a bá ti dogun aládùúrà màá kúkọ́ ni mo wá láti lu omi yẹn òróró yẹn mo mú ikọ́ yẹn stọ́ọ̀pù kíní kọ̀ọ̀kì yẹn bá ti dé sí mi yóò rìn káàkiri gbogbo ara mi á máa gbọ̀n ilé ẹ̀bẹ̀ ní kò ti sọ̀rọ̀ ọmọ kíní yẹn máa ṣe mí ní nǹkan bíi 6 o'clock nírọ̀lẹ́ báyìí ọjọ́ tí a wá ṣe òróró àfipara yẹn tí mo fi para mo wá sùn ní nǹkan bíi aago kan ọ̀sán bí kíní kan ṣe jáde lára mi bí ejò nìyẹn ó ní kẹrẹrẹ lára mi ó jáde ṣùgbọ́n mi ò rí àmọ́ látọjọ́ yẹn àlàáfíà fọmọ ọlọ́run mo dúpẹ́ o ọlọ́run bàbá ṣe bí ọba ó ṣe fún mi o. Màámi sáré wá gba ìgbàlá rẹ̀ owó kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí ọba ń jẹ́lẹ̀ ọba ènìyàn ó kú sẹ́ mo yàn ọ́ lọ́gọ fún gbogbo àwọn tó ní àǹfààní láti wò mí lọ́wọ́lọ́wọ́ láti gbọ́ mi lórúkọ Jésù àánú máa dìde lórí ayé rẹ̀ lórúkọ Jésù àánú máa fọ̀hùn lórí ayé rẹ̀ ibi tó o ti ń nawọ́ sí tí ọwọ́ rẹ̀ ò tí ì tẹ̀ lórúkọ Jésù ó yá lọ gba eré rẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ Jésù Kristo Olúwa wá. Ẹ jẹ́ ká jíjọ kọrin a ó kọrin yìn lénìí a ó jó a ó fi ijó àti ayọ̀ a ó fi yin baba lógo ó yá bàbá òkú ìtọ́jú mi. Jésù òkú ìtọ́jú mi. Bàbá ṣe pé mo ní Jésù ní bàbá. Bàbá ṣe pé mo ní Jésù lólùpà o. Òun ayé ìbábo lè mi. Bàbá ṣe òkú ìtọ́jú mi. Jésù ó ṣe òkú ìtọ́jú mi. Baba se pe mo ni Jesu ni baba. Baba se pe mo
emi adupa ore re o emi adupa ore re o mele sai adupa ore re o mele sai adupa ore re o baba alagbara emi adupa ore re o emi adupa ore re o mele sai adupa ore re o mele sai adupa ore re o yo igbala loruko Jesu awon eyan ma parapo won gba odupe amen ti o ba le sami meje pelu ijese mole mama baba loruko Jesu ki o se yi to pari loruko Jesu leta ayo oya lo gba amen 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 loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kide se bi oba agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kide se bi oba olorun musafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun e akerara pe ohun keran agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kogun fagbara re han lori mi kini se bi oba agbara israeli Jesu omo Maria mo gbadura ni oruko re tori akope onko ti a ba bere ni oruko re ti awon ba ti gbagbo oni eyi yo se gbogbo en to gbagbo mo so tele si aye re loruko Jesu ti natality leni eyin yi o wa ri ya loruko Jesu amen ile yoruba ma ri ya loruko Jesu amen Nigeria ma ri ya loruko Jesu amen lorun gbadura amen Jesu Oluwa wa amen loruko Jesu oro re adayo amen loni lagbara Olorun isoje alagbara to nlo lowo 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 ni ilu Abuja o ma wa si apa kan ni one ni irole laago merin bi ati se bo lati ojo Monday o ma wa si apa kan loni ama laaro yi mo ni akanse adura pelu awon eyi te je businessmen eyo eyin oni sowo mo ni program pelu yin laaro yi mo fe gbadura lati ago meje laaro yi di ago mewa ibo lati pade NAF conference center ibe lati pade legbe next gangan very close to next ni kado eja pade nbe ka jo gbadura ki se gbogbo eyan isoji lati ma pade ni asale sugbon ele wa fun awon businessmen ati eyin ni sowo eja jo pade ka jo gbadura kon dede dara fun eniyan aye o fe ko goke o wu awon eni bi to wa legbe re ka ja obo be ni iwo lo ni gba adura lo ngba agbara o ki gba mo wi loruko Oluwa ni oruko Jesu ayera fun loruko Jesu amen eyin te n gbe Labuja address e ti ye yin be ni NAF conference center
ni egbe next gogo gogo ibe ni ni kadu loruko jesu rore adayo bo wa di ago mere e ma gbagbe akanse adura ti ane onla ba rando po e ma de gbadura fun gbogbo eniyan be ni ma gbagbe pe oni je ojo anointing he he o ma le gan o de ma ni agbara anointing ma flow ko de de da fun eniyan ebu e fe ke yan lo o ma de eniyan mo le ni yi e to ba nbe mo wi loruko oluwa lowo ogun to ija ati egun ti ija ni ran re loruko jesu o ma bo patapata loruko jesu amen o re ma dayo amen o ma dara fun amen wa de se bi oba amen ibo la o ti pade ni asale e ja pade ni papa ground ye gangan ti ati pade ibe lati pade ni kubua e gbo mi gbogbo agbara tin di olowo lati o ne lo mo ni o ne ri mo amen mo sure fo lo nko jesus wa bo lowo amen ile ri ase fo amen wa kore ko dele amen bo adura amen jesus oluwa wa amen egbo ikede pataki gbogbo eniyan lo nko jesus ti nasareti o ne bo sowo amen awon kan ti open facebook ni oruko mi mo tin kede tele ejo e fara bale ke gbo mi ele ipo ni apoju won a de ma so wi pe emi send message si awon mi o ki send message lati messenger mi o ni send message si o wi pe ko lo se unko lati messenger mi o ki send message be number 1 number 2 ni wi pe number ti mo npe o yato si awon tan fi ba ni soro tori na eni keni to ba ti ba o soro pe ko lo sowo si ile itoju omo kan abi ko lo sowo si bi kan e ma lo sowo kankan baba se bi oba ko ni so pe ko lo sanwo account number kan soso ni mo nlo ni o je ki nlo church account mo nlo personal account account to ba fun o ti o gbe Mustafa Solomon Moses jade ki se baba se bi oba account number mi mi fun yan ju gba tin ba so lori radio to lo ba de fi si olokan lati se oko ibe ni ko lo se si mi o ni send personal message si ene kene loruko jesu ogun aye o le bori re amen bona ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message as relay 080 820 8888 loruko jesu wa se bi oba amen yi tolo lo fun ise ranse yi mo gbadura owo ra doke loruko jesu amen o ni jabo amen mo to fe se to ti sagbara mo wo loruko oluwa ona nla fun o amen wa rowo olorun amen ko number sile ti olorun ba fi si olokan lati se onko abo fe send amen wa re 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen ni apete mo gbagbe pe program wa laaro yi o de wa de ologun eru loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen e ma mura sile mbana ni ojo Sunday ni ojo idupe o ma ni agbara kai e gbo mi gbo eniyan bi oluwa tin be ti emi e wa ni wa ju oluwa ti emi do aye ra fun loruko Jesu amen won ma fun amen ni ojo bi oni ati e test wedding anniversary mo sure loruko oluwa to da aye ati orun ojo ibi re ye ati ojo ayeye re yi loruko jesu o ma fun ni apole amen o ma silekun anu amen o ma silekun oju rere amen o ni wa bakan na mo o de ma dara fun happy birthday and happy wedding anniversary loruko jesu yo dara fun o amen apere agbare mo ya tin mo ni oruko da orun ko ya tin mo amen agbare ko ya tin mo ku dede wo yi o oruko mi ni evangelist doctor Bolare un po lagbara olohun seed of Christ Golden Church ti apete branch church ti olohun gbele baba se bi oba lowo mo bo nbe o ki a to pari ajodun odun keta mo ma wa nbe mi o se ni so ojo fun so that o ni ma so pe ojo yen gangan lo nbo to aba wa oh wa bi kankan nitori na mo npa o ni seed of Christ Golden Church baba se bi oba church branch won to wa ni apete mo tun so fun o ko wa o ore ofe po
níbi tí Jésù ń jọba ó dẹ̀ máa yanjú ẹ̀ orí ọ̀fẹ́ tí ẹ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ tó bá wá má gbẹ̀yìn o àjọ̀dún ọdún kẹta Seed of Christ Golden Church Apete Branch it's going to be fantastic it is going to be great if you come there you will witness more than Anna witnessed at Shiloh this is your that's your Shiloh if you come there you will not regret coming to Seed of Christ Golden Church Apete Branch wa se bi oba iwo na wa wa ri ran o God bless you.